àgbọ̀nrín kú ó fìyálẹ̀ fáwọ. Mo kí ẹ̀yin aráalé níbi gbogbo tí ẹ ti ń wo Bàbá Lábúlé, akọ́mọlówe, arìnmásanwó ẹnu, nítorí bá méjì kọ́, nítorí ìdágìrì ọ̀rọ̀ ni. Òwe Yorùbá tí n ó ṣàlàyé ẹ̀ lónìí, òun ni òwe Yorùbá tó sọ wípé àgbọ̀nrín kú ó fìyálẹ̀ fún awọ. Ẹran tá à ń pè ní àgbọ̀nrín òun rèé. Ẹran tá à ń pè ní àgbọ̀nrín rèé, náà là ń pè ní ìgalà. Àgbọ̀nrín rèé. Akọ àgbọ̀nrín wà, abo àgbọ̀nrín náà sì ń bẹ. Abo àgbọ̀nrín òun rèé, akọ àgbọ̀nrín ń rèé. Bí abo àgbọ̀nrín ṣe rí rèé. Àgbọ̀nrín tí à ń pè ní ìgalà yìí, ó jẹ́ ẹran tí ó máa ń ṣòro púpọ̀ fún ọdẹ láti pa nínú igbó. Nítorí wípé oríṣiríṣi ọ̀nà ni la fi máa ń ṣọdẹ, pàápàá nígbà tí a bá ń gbèrò láti pa àgbọ̀nrín tí í ṣe ìgalà yìí. Ìgalà ó jẹ́ ẹran tí ó lágbára púpọ̀, ó lágbára, ó sì jẹ́ ẹran tí ọdẹ máa ń nífẹ̀ẹ́ sí láti pa. Àgbọ̀nrín tẹ̀ ń wò yìí, inú igbó ńlá ni àgbọ̀nrín máa ń gbé. Inú igbó tó bá díjú dáadáa. Àgbọ̀nrín kì í ṣe ẹran tí í máa ń sábà jẹ ní pápá tí ò bá nídìí àbí tí kì bá ṣe pé wọ́n bá lé débẹ̀. Àtúnfi bí èèyàn tún lè ṣalábàápàdé àgbọ̀nrín ní etí odò tó bá fẹ́ mu omi. Nítorí wípé àgbọ̀nrín jẹ́ ẹranko kan tó máa ń gbóòórùn omi láti ọ̀nà jíjìn. Ara àwọn ohun tó mú kí àgbọ̀nrín kó yàtọ̀ láàrin àwọn tó kù rèé. Ìgalà máa gbóòórùn omi láti ọ̀nà jíjìn tí yóò sì tọpasẹ̀ omi ọ̀hún dé ibi tí omi ọ̀hún bá wà láti wá mumi. Àgbọ̀nrín tó bá mu omi, ní ọjọ́ kan, ó lè gbé fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí ó tó rí omi míì mu. Àgbọ̀nrín yìí, akọ rẹ̀ tẹ́ ń wò yìí, òun ni ó máa ń ní ìwo. Abo àgbọ̀nrín tẹ́ ń wò yìí, òun kì í níwo. Abo àgbọ̀nrín ni a fi máa ń pe akọ ìgalà, ni la fi máa ń pè ní ìwọ́nran. Èyí tó bá jẹ́ abo rẹ̀ la máa ń pè ní àpóran tí kì í níwo. Ìyàtọ̀ míì tó tún máa ń wà láàrin ìgalà, akọ àti abo ni wípé èyí tó bá jẹ́ akọ ìgalà, a máa ní pupa rẹ̀, a tún máa ní dúdú fẹ́rẹ́fẹ́. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ abo ìgalà, a máa pupa yòò. Méjèèjì máa ń dàbí mìsóró, ògúnfe tí wọ́n máa ń tà nígboro. Ṣùgbọ́n ìyàtọ̀ tó máa ń wà ńbẹ̀ náà ni wípé pupa titi abo ìgalà a máa pupa dáadáa. Àwọn méjèèjì náà ni wọ́n jọ máa ń ní ìlà lẹ́yìn. Àgbọ̀nrín yìí ó jẹ́ ẹranko kan tí kì í sábà gba ọ̀nà kan náà ní gbogbo ìgbà. Èyí máa ń jẹ́ kó ṣòro fún ọdẹ láti pa. Nígbà tá a bá kẹ́ páńpẹ́ fún tí í ṣe tàkúté tàbí wáyà, bí àgbọ̀nrín bá rìn ní ọ̀nà kan fún bí ọjọ́ méjì téèyàn ti dẹ páńpẹ́ fún, kó tó rìn ní ọ̀nà náà a máa pẹ́. N ló fi jẹ́ wípé páńpẹ́ kì í sábà mú ìgalà. A máa mú ṣùgbọ́n kì í wọ́pọ̀ nítorí wípé kì í rìn ní ọ̀nà kan tẹ́ ẹ ti lérò pé ibẹ̀ náà ni ó tún máa gbà. Á tún jí ó pẹ́ kó tó tún gba ibi tó gbà kọjá. Ìdí rèé tó fi jẹ́ wípé ìbọn ni a máa ń sábà fẹ́ fi dọdẹ ìgalà. Ìgalà tẹ́ ẹ sì tún wá ń wò yìí, ó tún wá jẹ́ ẹranko kan tó jẹ́ wípé bó bá jẹ́ pé òun ló bá kọ́kọ́ rí èèyàn tàbí tó kọ́kọ́ gbúròó èèyàn, a máa gbó, yóò máa gbó bí ajá. Ẹran míì náà ń bẹ nígbó tóun náà máa ń gbó bí ajá, ìyẹn là ń pè ní ọ̀fàfà. Ọjọ́ ń bọ̀ tí ń wá sọ̀rọ̀ lórí ọ̀fàfà. Ṣùgbọ́n àgbọ̀nrín là ń sọ lónìí, tí Yorùbá máa ń lò láti fi pa òwe ọ̀hún pé àgbọ̀nrín kú ó fìyálẹ̀ fún awọ. Ìgalà tá à ń sọ yìí, tá a bá pa ní abúlé, a máa ń bó awọ ìgalà ni. Níbi òwe yìí lónìí,
tá à ń sọ nípa pé àgbọ̀nrín kú ó fi ìyá lẹ̀ fún awọ, ìní wípé wọ́n máa ń lu ìlù tí wọ́n bá fi awọ àgbọ̀nrín ṣe, wọ́n máa ń lù fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí àgbọ̀nrín ọ̀hún tóun ti kú ní tiẹ̀. Àsìkò wo wá ni Yorùbá máa ń ṣe àmúlò ọ̀rọ̀ yìí láti fi pòwe? Ìní nígbà tí ọmọ kan bá ń jìyà lẹ́yìn ikú ìyá rẹ̀ tàbí bàbá rẹ̀, tó jẹ́ wípé nígbà tí àwọn òbí rẹ̀ ń bẹ láyé, ó ní àwọn ìgbádùn kan tó ń gbádùn, ṣùgbọ́n lọ́gán tí àwọn òbí rẹ̀ ti kú ló ti bẹ̀rẹ̀ sí ní jìyà. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ìyà ni awọ àgbọ̀nrín máa ń jẹ bá a bá bó awọ rẹ̀ tán. Tá a bá bó awọ àgbọ̀nrín tán, á tún kọ́kọ́ sa sóòrùn dáadáa tí yóò fi gbẹ, tí yóò fi kále dáadáa. Ìyún ni yóò mú kí ẹ̀jẹ̀ àgbọ̀nrín kó kúrò ní ara rẹ̀. Gbogbo àwọn ìyà yìí ni awọ yìí ó là kọjá kí á tó bẹ̀rẹ̀ sí ní fi ṣe ìlù tí wọ́n máa ń lù. Àwọn nǹkan wọ̀nyí ni Yorùbá máa fi ń pòwe, nítorí pé àgbọ̀nrín tá a fi awọ rẹ̀ ṣe ìlù tá à ń lù òun ti kú, ṣùgbọ́n awọ rẹ̀ a sì fi ń ṣe ìlù. Àwọn ìkóríta yìí wá ní Yorùbá ti máa fi ń pa òwe. Nígbà tí ọmọ bá ń jìyà lẹ́yìn ikú ìyá tàbí bàbá rẹ̀, tó sì jẹ́ wípé nígbà tí ìyá tàbí bàbá rẹ̀ ọ̀hún tó ń bẹ láyé, ṣe ló ń gbádùn bí ìranu ṣúgà. Àsìkò yìí ni a máa ń pa òwe náà pé àgbọ̀nrín kú ó fi ìyá lẹ̀ fún awọ. Bẹ́ẹ̀ ṣe wo fídíò yìí, bẹ́ẹ̀ yóò bá ti subscribe, ẹ bá mi subscribe sí page yìí, kẹ́ bá mi like page yìí, kẹ́ comment, kẹ́ sì tún máa fi àwọn àwílé àti àwọn àtẹ̀jíṣẹ́ yín lọ́lọ́kan ọ̀jọ̀kan kẹ́ máa fi ṣọwọ́. Ẹ ṣeun o, Bàbá Lábúlé lórúkọ mi, akọ́mọlówe, arìn má sanwó ẹnu, nítorí bá méjì kọ́, nítorí ìdágìrì ọ̀rọ̀.